Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ Obì ọmọ ẹlẹ́ni àtẹ̀ kámú ní ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ mi ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ẹ̀rí Ìjẹ̀ṣà ń lọ́sùn tòlótòló ẹ̀rú bàbá tí ń lọ́sùn pẹ́pẹ́yẹ Ìjẹ̀ṣà onídìí ìsàná ilé lẹ́rú ọwọ́ àyín tí ń múná roko ẹ̀yin lọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́ o Ìjẹ̀ṣà lọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́ obì tó gbọ́ a máa wọ̀ sápò ọmọdé èyí tí ò gbọ́ a máa wọ̀ sínú gbó ọmọ ẹranko nù ń gbárò mú oúnjẹ ìrò kéékèèké ní ṣàṣọwọ́n lóde ìgbàjọ ọgọdọ̀ tiẹ̀ láṣọ ẹ̀yìn Ìjẹ̀ṣà èyí ò bá sí rí lọ́jà ní ọ̀rá wa fún mi wálé kí n rí ijó yeye kúrú mọ́ níye ogún torí kan ogún já Haúsá ogún torí obì ó jàrán Ìjẹ̀ṣà níjọ́ ogún já Haúsá ogún kó kán níjọ́ ogún já Ìjẹ̀ṣà wọn òróbì bàbá ẹ̀yìn mú lọ Ìjẹ̀ṣà mọ́dọ̀ á pànàdà tógún làlú níyàn ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́ èmi ò lè bá Ìjẹ̀ṣà sọ̀rẹ́ kí n máa jobi tó gbó sásásá torí tógún làlú ni ó gbòbí ọ̀hún lọ́wọ́ mi kíẹ̀kíẹ̀ lóbi ń bá nírin lókìtì ẹ̀fọn ọmọ arákùnrin lajú bìí sí Adíṣọlá níyàn ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ kékeré ọwá kan ò gbọ́dọ̀ mú kọ́ àgbà Ìjẹ̀ṣà kan ò gbọ́dọ̀ ọjọ́ kábàbà bí wọ́n bá mọ bí okòó àní bí wọ́n bá mọ bí okòó wà ní ẹ̀ lọ rèé fún Ìjẹ̀ṣà jẹ bí mo fẹ́ ẹjọ́ bí tó gbó bí mo fẹ́ ẹjọ́ bí tó gbó Ìjẹ̀ṣà lèmi ò fi ṣọ̀rẹ́ o àní Ìjẹ̀ṣà lèmi ò fi ṣọ̀rẹ́ o bí mo fẹ́ ẹjọ́ bí tó gbó.